Eyin eyan mi ninu Oluwa mo ke wa kabo si ori eto toni eto Bamise ipade adura ni ojulowo ede Yoruba eto man waye lati ijo Mozambique Christian Ministries International Freedom Arena ni ilu London. Oruko mi ni Oluso Agbontan Debo Adegoke. Ipade toni mo mo pe Olorun ni olokan nigbati akoko ba to lati gbadura mo fe ko tura ka gbadura tori pe ijo to ba kani lara adiku kojo ni ma si gbagbe pe Yoruba wi pe ogun to njo mo odua ko gboyinbo tori na e fiti sile e ma ba ka lo tori pe iwo le ri kan toruko Jesu Kristi o wa fun eni to nso pe o to ge to na mo pe akori ise ranse to ni ni dawo duro dawo duro tori pe kini a fe pase ki awon to nyo wa lenu ko dawo duro a fe pase ninu ipade ilaro yi a fe pase pe gbogbo ohun ti ofogo foluwa nu aye wa ko dawo duro iwe Job ori kejilelogun ese kejidi ni ogbon Job ori kejilelogun ese kejidi ni ogbon Job 28 22 verse 28 oni iwo o pase ohun kan yo si fi dimule iwo se kini iwo iwo pa o fa sohun kan yo fi di mule imole yo si tan si ona re a fe pase la ro yin ni ohun ta fe gbo mi sugbon ta fa ye gba o le to ati ma gbele o le to ati ma tesiwaju o gbo nkan ti mo so ohun ta fe ri mo ta wa fa ye gba yo ma tesiwaju yo ma gbele ni. You don't watch what you don't want. Hello. Hi. Oh, to ba fe mo o gbodo ko ni ohun ta fe se laaro yi re awon ohun kan benu aye wa ta fe so pe ki Olorun dawo won duro pe ko dawo duro iwe oni wa sori ikejo ese kokola Ecclesiastes chapter 8 verse 11 bound to bibeli so we oni waasu ori ikejo ese kokanla oni tori ti a ko mu idajo se kankan si ise buburu nitori na aya won mo eniyan mura papa lati wa ibi so wa nu bibeli ebe tori pe a ko mu idajo se kankan si ise buburu tori pa ofopin si ise buburu ota wa ngbile ota ntesiwaju lati pon wa loju lati ni wa lara sugbon laaro yi a fe so pe to ge gbogbo nko wa tenikeni to sise binu aye re ninu pade ile oni oluwa ko se won lowo se ami jesu sami dada ami jesu bo mi onko ohun to nfa to nsapere ibi lori oro re o gbodo dawo duro jesu mo lo gbodo dawo duro a fe so nu ipade ilaro yi pelu itara igbonara mi mimo pe o to ge bibeli so nu were david ori ogbon ese ikarun psalm 30 verse 5 onu onu oju rere re ni iye gbe wa bi ekun pe di ale kan ayo nbo lowuro enikan labe ohun mi o ti sun ekun re o ti to lati iseju lo o ya wo ipele ayo ami jesu o loruko jesu wo ipele ayo sami bi eni to gbagbo iwe isaya ori ikenila en to ba mi ka bibeli e ba mi ka kankan laaro yi kenikan lo si ti ogoji ese keji iwe isaya ori ikenila ese keta e ba mi ka yen la kokko ka to lo si isaya 40 verse 2
Yes, she le ajo ti Oluwa yo fun oni isimi kuro ninu ibaje. Lojo wo ni wo gba isimi ti ena? Yo si se ni ojo ti Oluwa yo fun oni isimi kuro ninu ibanuje re. So pe loni loni Oluwa o fun mi ni isimi. Oluwa yo fun mi ni kuro ninu ibanuje mi. Oluwa o fun mi ni isimi kuro ninu egan kuro ninu itiju kuro ninu radarada. Yo si se ni ojo ti Oluwa yo fun oni isimi. Kuro ninu ibajunje re ati kuro ninu ijaya re ati kuro ninu oko eru lile nibi ti ati mu osin loni gbogbo ohun to npa olaya to npa oninu je lati ni ipade ilo loruko Jesu Oluwa ko fopin si shami dada Oluwa ko fopin si iwe Isaiah ori ogoji kile se keji so Isaiah 40 verse 2 esoro ifunu isunu fun Debo. Eso fun foruko re sibe kilo ani ka se ki esi ke si pe e ke si pe ogun jija re tan loni loruko Jesu gbogbo ogun to nja ko ma da oduro amen je ogun le baba ogun le iya ogun le ana ogun bi ise ogun ile ajoji mo ni gbogbo ogun to nja aye re loruko Jesu ko ma da keje amen Jesu eso ro itunu fun Jerusalem e ke si pe ogun jija re tan. Hallelujah. E ba mi ka siwaju adari aisedede re adari aisedede re ji gbogbo iya ti ese fi nje o lon loruko Jesu ese be o ya gba idariji anu olorun ninu ipade iloni ko sise fun o mo loruko Jesu anu olorun ko sise fun o adari aisedede re ji kilo wa so nitori pe o ti gba nigba meji lati owo Oluwa wa fun ese re gbogbo. Hallelujah. He has received double for his trouble. Double blessings for your trouble. Loruko Jesu be ni kore gbogbo ogun to dide si o to lokubi to wo ti wo gan wa ro pe boya bo nse ma bayire gbogbo ogun to nja ni kenin labe ohun mi laaro e loruko Jesu mo pa lase kan ma dawo duro amen Jesu ogun orun ko koju ja si won loruko Jesu be ni kore a o kiesi awon ohun mejo to gbodo dawo duro laaro yi ka to lo gbadura ohun mejo to gbodo dawo duro ohun akoko ni mo pe ni iparun iparun gbodo dawo duro gbogbo ajenirun gbogbo ofo gbogbo adanu gbogbo ajalu gbodo dawo duro mo ro ko sami ni munu aye re adanu gbodo dawo duro Jesu ajenirun gbodo dawo duro Jesu ofo gbodo dawo duro Jesu ohun kan sele si Davidi. Hallelujah. Hallelujah. Eje ka lo ka iwe Samuel keji. Second Samuel chapter 24. Second Samuel chapter 24. Amen. Amen. Ema mi ka lati ese ike dogun si kenila. Second Samuel chapter 24 verses 15 to 16. Oluwa si ran aro iparun si Israeli lati owuro titi di akoko ti ada egba ma danu duro na saju akoko yi bibe so pe esu gbe Davidi wo Davidi gbe igbese ti o ye ko gbe Davidi ji ni ojo kan Olorun fe ka gbogbo orilede Israeli esu gbe wo esu gbe Davidi kolu Olorun eni kan be labe ohun mi laaro yi gbogbo asise atenyiwa to mu oko lu olorun ninu ipade yi loni loruko Jesu ma ri anuga amen Jesu loruko Jesu asise na ko di iyanu amen Jesu sami dada amen Jesu now leyin ti David wa ka awon eyan tan gbo ohun to sele ohun na lo sele ni ese ke dogun yi kilo wa wi Oluwa si ran arun iparun si Israeli lati owuro titi di akoko ti ada egba 15 eniyan si ku ninu awon eniyan na Bami ni ojo kan lojo kan loruko Jesu o ni ri ibinu Olorun amen Jesu sami bi eni to gbagbo amen Jesu mo lo ni ri ibinu Olorun gbogbo eni keni to ri ibinu Olorun labe ohun mi laaro aanu ko sise fun amen Jesu loruko Jesu be eni kori amen Jesu eniyan 15 eniyan si ku inu awon eniyan na lati dani titi de Beersheba ese keni logun e ba mi ka
Nigba ti angeli na si nawo re si Jerusalem lati parun ki lo Oluwa wa wi Oluwa si kanu nitori ibi na loruko Jesu ni pado yi loni o ri anu Olorun gba Bami Jesu Oluwa kanu ki lo Oluwa wa se o si so fun angeli tin pa awon niyan na run pe o to dawo re duro wa yi eto parun to ge gbogbo wa iparun to na sinu igbeyawo re tona sinu owo tona sinu eto isuna re lonu loruko Jesu mo pa alase kon ma dawo duro Jesu mo ni kon ma dawo duro mo ni kon ma dawo duro Olorun so oni o to dawo de duro kini angeli na sise angeli lo wa na si wa nibi ipaka arona ara jebusi o dawo duro praise the Lord hallelujah eba mi kase ke dogbon ese to gbeyin verse 25 David si te pepe kan si nibe si Oluwa o si re bo si sun ati ti laja Oluwa si gbo ebe fun ile na arun na si da duro arun na si da kuro ni Israeli iparun Olorun so pe iwa angeli to npanu idawo re duro gbogbo demoni ta ran si o pe ko ma pa orun pe ko ma sise ajerun ko ma sise ofu adanu a pase lo loruko Jesu kon ma dawo duro Bami Jesu mun kon ma dawo duro Bami Jesu ohun ikeji ta fe so pe ko dawo duro ni iji kin mo pe iji Bami ti e da ba faye gba iji iji a ma fi akoko eni sofo iji a ma fi dukia eni sofo iji a ma fi emi eni sofo Bami eyi to faye gba iji to ge a fe so pe iji dawo duro Bami iji e sore da de ka lo county oju Paul atawon to jo ririn ajori ko ba le mo pe iji n gba koko n fa koko sofo irin ajo to ye ko gba ojo kan o n gbonu mewa fe lomi tori iji dukia oro elomi to ye ko ti kole akose sile iji ti gba iji ti di opo so opolopo deni ti o mo se so da line ni se leyin ti iji ba si fa koko sofo to ti fi dukia sofo the next target ohun ni emi ah sugbon laaro yi ki emi re to bo ki emi re to lo pelu iji taye fi nja loni iru iji be ko ma dakeje Bami Jesu iji igbese ko ma dakeje Bami Jesu iji aisan ko ma dakeje Bami Jesu iji airise ko ma dakeje Bami Jesu iji amupo ko ma dakeje Bami Jesu shami dada Bami Jesu eba mi ka iwe ise awon apostle ori ke dogbon ori keta di ni ogbon acts of apostle chapter 27 iwe awon ise awon apostle ori keta di ni ogbon kini ese kerin wi nigba ti awa si shiko acts of apostle chapter 27 from verse 4 nigba ti awa si shiko nibe awa lo leba kipu nitori ti afefe showodi lojo telomi ti tase to ti shiko igbeyawo la fefe tin showodi lojo telomi ti shiko ninu owo re la fefe tin showodi irin ajo to ye ko ya kankan ilo wa de pe ko rin siwaju ka rin seyin bo tun so ni oruko Oluwa gbogbo afefe to nsowo ode si aye ati ipin re loni loruko Jesu kon ma dawo duro Bami Jesu ah sami bi eni to gbagbo Bami Jesu mo ni ko ma dawo duro afefe sowo ode ki lo wa lo sele nigba ti awa re okun kilia ohun pamphilia koja awa de mira Miralikia nibe ni balogun orun si ri oko Alexandra kan tin lo si Italy o si fi wa sinu re mo wa gbo ese keje ati kejo kilo wa sele nigba ta wa n lo jeje le ojo pipo awa n lo jeje ni ojo pipo iji je ke eyin o lo tara si bi iserere re iji je ke eyan tete de bi isere loluju ojo awa n lo jeje pipo irin ajo to ye ko je pelu irorun pelu ifokanbalẹ iji wa mu won kan ma lo jeje pipo o wa ni awa fi agbara kaka di okankan kinindu afefe ko bun wa laye
akwa kan be la be omi a gbe igbe agbe aye agbara kaka nitori ichi ati dawuro kekere se o wa di agbara kaka mo so ni oruko Oluwa iji to nja o to fin gbe igbe aye agbara kaka lati iseju ilo loruko Jesu kan ma da keje amen Jesu sami dada amen Jesu ah olorun ni ki so fun awa kan labe ohun mi o ya gba ase irorun amen Jesu ati daun rere se ko ma ro olorun amen Jesu ati daun rere se ko ma ro olorun amen Jesu gbogbo afefe to sowo odi si se rere re loruko Jesu mo ni ko ma da keje loni amen Jesu agbara kaka ati kawe agbara kaka ni jejo nu ipade ba mi se ni ibadan arakunrin kan jerry o ti graduate lati 2007 or so the last project here won wa ti lati 2010 lo ti wa lori e senate la won ori won ri project professor to handle project won lo ti travel to America wahala ati kawe jade di agbara kaka wa nigba ta wa se inauguration di Ibadan branch agbadura ohun ton ri diriri yeah. Senate wa n ko letter si won wa apologize bi o ba si pe a pase ki iji da odun iji ti gbe project e sonu iji ti gbe sonu o wa mu ko ma gbe gbe aya ka arakunrin ni ohun ti make up mind ohun pe ohun lo ntun ka keyan jade lati 2010 or 7 ko wa tun pada si university ni 2013 iji lo nje be igbe aye agbara kaka elomi jade tan ati rise agbara kaka elomi ko to roko fe agbara kaka o tun aroko ati bimo agbara kaka gbogbo eni keni to ngbe igbe aye agbara kaka labe ohun mi mo pa lase iru igbe aye be ko ma dawo duro amen Jesus lati seju ilo ati serere ko ma ro olorun amen Jesus sami bi ani to gbagbo sami dada amen Jesus ipade adura lebi yoruba pọnbele to ma n waye ni saturday keje ati ekere ninu osu laago mẹsan si mẹwa laaro kutukutu agbara ọlọrun rin ninu pade yi pẹlu iṣẹ ami ati iyanu lọkanjọkan gbogbo eniyan to n wa sibẹ lo ma jẹrii si agbara ọlọrun nitori ogun to n ja ọmọ oduwa ogboyinbo ẹ tara ṣaṣa kẹ wa si ipade adura to lagbara yi orin eyin ati ogun ẹmi to rinlẹ adura ti o bori ogunkogun to ba dojukọ ati ijinlẹ ṣeti ọrọ lati ori itẹ ẹmi mimọ ni ede yoruba wa ki ajọ darapọ pẹlu ogunlọgbọ awọn eyan ti o wa si gbagede adura yi kakiri agbaye lati gbohun adura ati iyinsoke si oluwa wa gbogbo kesoro rẹ yoo dipẹtẹlẹ o da mi loju agbara ọlọrun yoo buyọ ninu aye rẹ ẹni ami roro pastor Debo Adegoke ni yoo ma dari eto fọwọn tuntun gbogbo ipa ati agbara gbogbo agbara midiani orúkọ wọn adura bami ṣe ni mount zion christian ministries international freedom arena number 2 north road off white hart road plumstead london se181dg fún ẹkúnrẹrẹ àlàyé ẹ lọ sí website wa www.freedomarena.org.uk tàbí kí ẹ kọ̀wé sí wa ní info@freedomarena.org.uk lẹ́ẹ̀kan sí saturday kejì àti ẹ̀kẹrin nínú oṣù ni àdúrà bami ṣe yóò máa wáyé láago mẹ́sàn-án sí mọ́kànlá láàárọ̀ ìgbà náà láwọn máa pariwo sóluwa wa tí wọ́n yé sì máa gbọ́ àdúrà wa bami ṣe wá kí o sì rí yìí jésù lolúwa. Dìde fẹ́ kó fara ya gba àdúrà yìí lónìí ṣùgbọ́n tí mo sọ lóyìnbó lẹ́ẹ̀kan whatever you don't want you don't watch má máa wo níran pé wẹ́ bó bá yá yóò lọ ọ̀tá ò fẹ́ kó lọ o permanent residency lọ́tá fẹ́ fún o ìwọ ló ní gbà ó ní ìwọ ó pàṣẹ ohun kan job 22:28 yóò sì fìdí múlẹ̀ gbàdúrà olúwa fi àṣẹ ọ̀run sí ẹnu mi lónìí gbogbo àṣẹ tí mo bá pa lónìí jẹ́ kó fìdí múlẹ̀ ó yà korúkọ jésù gbàdúrà ọlọ́run alágbára o fàṣẹ ọ̀run sí ẹnu mi sọ ẹnu mi dẹnu àṣẹ lónìí gbogbo àṣẹ tí mo bá pa nínú ìpàdé àdúrà yìí lónìí olúwa jẹ́ ó fìdí múlẹ̀ sọ ẹnu mi dẹnu àṣẹ bíbélì sáà wípé ìwọ wà pẹ̀lú samueli
oro re kan ko borele oluwa o ti ase re senu mi loni gbogbo ase ti mo ba pa ninu adura yi loni oluwa je ofidi mule je ofidi mule je ofidi mule jesu christi oluwa wa jesu oluwa wa eh a fe bere ba ase ti jade si enu re mo ni ase ti jade si enu re gbadura gbogbo ohun kohun atenikeni to yo ipin mi lenu loruko jesu e ma dawo duro o ya koruko jesu gbadura olorun alagbara mo pase pe gbogbo ohun kohun atenikeni to yo ipin mi lenu ohun kohun atenikeni to yo ipin aya mi ipin awon omo mi lenu loruko jesu o ya e ma dawo duro e dawo duro e dawo duro gbogbo enikeni aton ko to yo ipin igbeyawo mi ipin ise ranse mi lenu mo pase loni loruko jesu e dawo duro so gbadura gba fun oko re gba fun omo re gbogbo ipa ati agbara to yo ipin mi lenu to yo ipin aya mi ipin awon aburo awon egbon to yo ipin awon omo mi lenu mo pa lase loni loruko jesu e ma dawo duro e dawo duro e dawo duro e dawo duro repoko sete yeka baba rimason duro boko shandada reke sete yekere bobo ye bara baba gbogbo ipa ati agbara to yo agbo ara mi lenu to yo agbo ara aya mi awon omo mi lenu mo pa se loruko jesu e dawo duro e dawo duro e dawo duro jesu christi Oluwa wa Jesu Oluwa wa agbadura yin lekan je atun gba gbogbo nkohun ti o fogo foruko Oluwa ninu aye mi loruko Jesu lese kese e ma dawo duro o ya koruko Jesu gbadura Olorun alagbara mo pase loni pe gbogbo nkohun ti o fogo foruko re ninu aye mi nkohun ti o fogo foruko Oluwa ninu aye aya mi ninu aye awon omo mi ninu igbeyawo ninu ise ranse ninu eto isina mi mo pase lese kese loruko jesu e ma dawo duro e dawo duro e dawo duro e dawo duro ohun gbogbo ti o fogo foruko ti o fogo foruko Oluwa lori oro mi lori eto isina mi lori oro aya mi lori oro awon omo mi lori igbeyawo lori ise ranse lori oro freedom arena loruko jesu lese kese e ma dawo duro e ma dawo duro e ma dawo duro Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa ah yo ba lopo we won ni kekere lati npa e kan roko to ba dagba tan apa oni le ka abajo oni wasu Ecclesiastes chapter 8 verse 11 oni nitori ti a ko mu idajo se kankan si ise buburu nitori na aya won mo eniyan mura papa lati wa ibi to ba ka lede oyibo yo yo because sentence was not speedily executed evil people they continue to do their evil fe ko gbadura gbogbo ise buburu to fe ma gbile ninu aye mi ninu aye aya mi ninu aye agwa iyun agwa ara mi ninu igbeyawo mi loruko jesu oya e ma dawo duro oya koruko jesu gbadura ah gbogbo ise buburu to fe ma gbile ninu aye mi ninu aye aya mi ninu aye awon omo mi ninu igbeyawo ninu ise ranse ninu agwa ara wa loruko jesu oya e ma dawo duro e ma dawo duro e ma dawo duro o to ga o to ga o to ga gbogbo ise buburu to fe ma gbile ninu aye mi ninu aye aya mi ninu aye awon omo mi ninu ise ranse ninu igbeyawo ninu agwa ara wa mo pase loruko jesu christi oya e ma dawo duro e ma dawo duro ramakasata ya bobo rekesete ye bobo yes lord Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa Nigba ti Yesu gbe David ko lu Olorun awa rangeli apanirun pe ko ma pa ko po bere si ni pa orun bere si ni pa orun angeli kan laran angeli o sadede jise aran ni fe ko gbadura gbogbo ipa ati agbara
be lowe lati pa mi run lati pa ise mi run lati pa igbeyawo mi run lati pa omo mi ise ranse lati pa mi run loruko Jesu Christ e dawo duro o ya koruko Jesu pa ise be gbogbo ipa ti agbara ta be lowe lati pa mi run lati pa aya mi lati pa awon omo mi run loruko Jesu e ma dawo duro e dawo duro gbogbo ise ati ipa ti agbara ta be lowe lati pa igbeyawo mi run lati pa ise ranse mi run lati pa ijo irun mo pa alaso loruko Jesu e dawo duro daruko owo re daruko career re daruko igbeyawo re gbogbo ipa ati agbara ta be lowe araba shanda ya baba lati pa mi run lati pa aya mi awon omo mi run lati pa ebi mi run lati pa ise ranse mi run gbogbo ipa ati agbara ta be lowe lati pa freedom are nanu mo pa alaso loruko Jesu e ma dawo duro e dawo duro e dawo duro e dawo duro Jesu Kristi Oluwa wa Jesu Oluwa wa fe ko gbadura yi o so mo pe bibeli so pe ni kete ti angeli na ida sori Jerusalem e so pe olorun ni ka oni o se ika anu o se anu Jerusalem se olorun o wa pase fun angeli okay da o duro fe ko gbadura fun anu bayi o gbadura fun anu so pe oluwa se anu fun mi loni pase fun gbogbo iko satani ta ran lati pa mi run pe ko dawo duro o ya koruko Jesu gbadura Olorun alagbara shanu fun mi loni shanu fun aya mi shanu fun awon omo mi shanu fun anu ebi wa shanu fun awon aburo shanu fun ijo freedom arena shanu fun gbogbo okan to nshame yi gbogbo iko satani ta ran si wa lati pa wa run Oluwa pase fun okan dawo duro loni pase kan dawo duro Oluwa shanu fun mi shanu fun mi shanu fun mi gbogbo iko satani gbogbo awon demoni ta ran lati pon mi loju lati pa mi run lati pa aya mi awon omo mi run lati pa igbeyawo ise ranse mi run Oluwa pase fun won kan dawo duro loni pase fun won Jesu Kristi Oluwa wa Jesu Oluwa wa Ogo ni fun oruko Oluwa mo tun so lekan si pe ogo ni fun oruko Oluwa ogo ni fun oruko Oluwa adupe fun ise agbara ise iranse to ti jade mo si mo pe o ti gbadura loruko Jesu o ri ere adura je nitori pe iwo le ri kan leyin adura yi be ri ba ti de te wa lago pe ago to wa loju mo mo ran yi baba si nilo ojulowo ise iranse eyi ti a se loni odidi re ale pe ago to wa loju mo wa won won o so fun wa bi a o se ri gba ma pile ma gbadura nikan lori mo mo ran o se darapo mo wa ibi meji ni Bami se tin waye o n waye lati olu ijo wa ni Mozart Christian Ministries International Freedom Arena ni Plumstead ni London address ibe o wa loju mo mo ran ni Saturday keji ati Saturday kerin laarin ago mesan si ago mokanla be lo sin waye ni ilu Manchester fun gbogbo awa olugbe Manchester ati agbegbe re laarin ago mewa si ago mejela osan ni gbogbo Saturday keta awa na la sise ranse nibe ni o dara fun wa loruko Jesu Christ Jesu nreti re iwo le ri kan loruko Jesu gbagbo pe gbadun eto toni fun adura ati gba gbogbo ise iranse toni e kan si wa lori ago 0208-317-0829 0208-317-0829 e si le darapo pẹlu wa ninu ipade ibamise akanse adura ti a maa n se ni Saturday keje ati ekerin ninu osu ni ile ijosin wa ni Mount Zion Christian Ministries International Freedom Arena e pade wa lọsẹ to n bọ ni ori eto Bamise e pade wa a o ma reti yin Jesu Oluwa Bami se o, akiri sore Bami se o.